بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. إلي ني بيري أتي داون نيبا إسن إسلام دي تي تي تو نيني 25 رمضان 1442 إجرا تو سيدين 7 مي 2021 أبسودي 25 كويستان 38 39 أتي 40 بيري 38 أولو باي بي إقباوني إتكاف yo pari ni mewa gbeyin Ramadan opolopo awon afa onifikiu lo lo sibi pe eni tin se itikafu yo jade ninu masala si tin se yo pari itikafu re nigba ti Ramadan abata Ramadan si ti ta lati igba ti oru lati igba ti abati se no ta ni ojo ti Ramadan pari boya njo 29 ni abi ojo to boya pe 30. So Imam Malik rahimahullah nibi muwatta nibi babu khuruji al-mu'takifi ila al-eid usala ipi annahu ra'a ba'du ahli al-ilmi idha i'takafu al-ashr al-awakhir min ramadan la yarji'una ila ahlihim hatta yash'adu al-fitr ma'a an-nas balagani dhalika 'an ahli al-fadl alladhina madu wa hadha ahabbu ma sa'itu ilayya fi dhalik. Imam Malik rahimahullah oni awon ri apaka awon afo ni mima to se pe ti won ba se itikafu ni mewa gbe in Ramadan wo ni pada sile ayafi ko se pe wo kokko lo kirun idina ko to di pe ti won ba kirun idita ni wo to pada si odo awon ara ile wa oni bakana inu ti ohun si ton gbo ni pe awon olola awon to je ni abi inu awon afa inu awon to ti lo. So one man sin kai le to si pe ohun ni fe se popo Sheikh Ibn Uthaymeen rahimahullah awon lo si bi pe yakhruju al-mu'takifu min i'tikafihi idha intaha Ramadan ele tin se i'tikafu yo jade ni bi i'tikafu re ti Ramadan ba ti pari wa yantahi Ramadan bi ghurubi shamsi laylat al-eid le wa ni bi majmu'u fatawa wa rasail al-Uthaymeen won le tin se won Ramadan si ti pari ni lati igba ti orun ba ti wo ni ojo ti Ramadan ba pari. So tin tun ma si pe njo ti Ramadan ba pari iyan le pada sile lati jena iyan si le ni suru ko di aro ojo keji ki to di pe ti an ba ko ni Eid ki an ma gba be lo si ile. Ibiri 39 o lo bayi pe kini idajo eni tin se itikafu lowo to wa jade ninu masalasi ti jade ninu masalasi fun eni tin se itikafu lowo orisirisi ona lo pin si. So bo ba se pe apa kan ara niyan fi jade ti e se pe boya yen kan jade tayanya to ko nu masalasi boya o lo bi abukata oto. So igba me nbe to se pe apa kan ke se pe gbo ara ni yo gbe jade. So ile je bi tifakil madhaib al fakiyat al arba kusin to burun be afa ibn daqiq al eid ni bi ihkam al ahkam wa sala ipe ni al mu'takifa idha akhraja rasahu min al masjid lam yafsid i'tikafu wa qad yuqasu alayhi ghayru min al a'dahi idha lam yukhrij jami'a badanihi min al masjid kun yal tin sa i'tikaf to ba ran nan re jade ni bi masalasi to ti wa ele yo ba itikafu re je gege be na ni any part ni bi eriki ara re ele yo ba klopin igba to ba je gbogbo ara re ko lo gbe ku ni inu masalasi ti o ba ti jade ti se pe boya yen se itikafu lo o wa jade won ni won se program kan o ba tun jade ko inu masalasi o ri ran gbase lo leyin gba o se tun pada wa. So iru ile yo ti jade ko inu masalasi a je pe itikafu re yo tun ni di ko tun tun bere ni. So odo ko ise petulasi ko si pejo mejo iyan le se jo meji jo le ke se petulasi ko pejo mewa iyan le se jo meji meta mere bi yan ba se lagbara si. So bakana sayyidatuna Aisha radhiyallahu anha ugba wa ni bi hadith to je muttafaqun alayhi hadith to je muttafaqun alayhi oni annaha kanat turajjilu an-nabiy sallallahu alayhi wa sallam wa hiya haid wa huwa mu'takifu fi al-masjid wa hiya fi hujratiha yunawilu arasa سيدتنا عائشة يا نبي محمد صلى الله عليه وسلم قال النبي ان رجال غبا مي لاتين مسلاسي نيغبا تي با سيتي كاف لو
tohun o si ba ya irun re irun re so ane say that Aisha say ni ohun gba mi awon aje ni tin se period ohun lo anabi si wa no masala si gege ba si so fun wa pe idiana kana ni o wa laarin mejeji so bakana to wa ni pe igba mi nbe to se pe iyin o jade to se pe gbogbo ara ni o gbe jade ti o de ni risk kankan to fi jade yani pe oto ni ki an ran na party boya bi ri bi abi ese jade ni masala si oto ni ati salaye ko si to buru nbe ona keji o ni ko se pe gbogbo ara ni gbe jade ki an jade ko ni masala si tin se itikaf ti o de ni risk kankan iru eleyi ki an gbe gbogbo ara jade bayi I ma n ba itikaf je ni to ba wa baje tun mo si pe yin ese tun se kini yin ese tun tun itikaf fun mi bere so keji pe boya ti ramadan wa pari yen je gbesi re yin ese tun san bi ase ma sawe no ngba to se pe ki se poran yan tele ki soran yan so yan na yan kan safe voluntarily lati fi sumo olohun ba so eleyi je itifaqul madhahib al-fiqhiyyah al-arba so sayyidatuna aisha eri woni se hadith sayyidatuna aisha radhiyallahu anha tuni wa in kana rasulullah sallallahu alayhi wa sallam la yudkhilu alayya ruhsahu wa huwa fi al-masjid fa urjiluhu wa kana la yadkhulu al-bayta illa li hajatin idha kana mu'takifan muttafaqun alayhi so ya wa nabi wa muhammad sallallahu alayhi wa sallam sayyidatuna aisha o ni anabi ngba mi nbe ti o na run soyun ni anabi wa no masala si ohun si ba yarun re ama nabi e wole wa se nkan kan pelu pe ile re ati masala si won tira won anabi wa se kankan ninu ile aya fi to ba ni je pe nkan to ba se pataki pupo ni lokun igba ti ba tin se itikaf lo that is to say ẹni tí ṣe ti káfù lọ́wọ́ kò lẹ́kọ̀ọ́ bá a mú tó kó jáde lóhun lọ sí kankan bí èèbá ṣe pín tó ṣe pàtàkì púpọ̀ bóyá lápèjúwe èèyàn wà níbi títí mọ́sálásí tí ń ṣe ti káfù kò sí tọ́ílẹ̀tì níbẹ̀ ok òun sì ní ó fẹ́ ṣe bẹ̀rẹ̀ so kò sáà ní ṣe bẹ̀rẹ̀ sí mọ́sálásí yóò jáde lọ́ta náà ni so yóò wà bóyá lé rẹ̀ ni àbí ilé ẹnìkan tó súnmọ́ bẹ́ẹ̀ tí ó ti padà sí mọ́sálásí àbí bọ́ yóò sùn ó ní west dream ó dẹ̀ nídìí kó wẹ̀ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ tẹ́lẹ̀ irú ẹni báyìí ó nídìí kó jáde kó nínú mọ́sálásí kó lọ clean ní ara rẹ̀ kó tó di pé yóò padà wá so ọ̀nà kẹta tí a lè gbà jáde ní mọ́sálásí òun ni kẹ́yàn jáde ní mọ́sálásí lè ọ́dìrín tó sì nídìí so eléyìí ìjìmọ̀ wà lọ́dọ̀ àwọn àfáà pẹ̀lú pé eléyìí kò sí tí ó burú bẹ́ẹ̀ tó báyàn bá jáde pẹ̀lú pó nídìí èyí tó burú ni kẹ́yàn jáde láì ní ìdí kankan so yín náà àwọn afa tó gba ìjìmọ̀ wà lérí ọ̀rọ̀ yìí ni afa ibn al-mundhir níbi tíra rẹ̀ al-ijma ó ní wa ajma'u ala anna lil-lil mu'takifi ala anna lil-lil mu'takifi an yakhruja 'an mu'takafihi lil-ghaiti wal-bawl ó ní wọ́n àwọn afa fẹnu kò pé tí ó bá ń sọ itikafu ó lẹ́tọ̀ọ́ fún kó jáde kúrò níbi ààyè títí ń sọ itikafu yẹn tó bá fẹ́ lọ sí gbọ̀nsẹ̀ àbí ó bá fẹ́ lọ tọkọ sí tí ó ború mẹ́ ìbéèrè 40 ó lọ sí báyìí pé itikafu tá a bá gbàgbé níbẹ̀rẹ̀ ìdájọ́ rẹ̀ ni pé ó tọ́ kéèyàn sí so mustahabu de ni so sharia islamiyya nífẹ̀ẹ́ sí kéèyàn sí ni àmọ́ kì í sí pé ó ra yẹn pé tí èèyàn bá ti wá sí ọlọ́run òjẹ́ níníyà ìgbà wo wà ní ó máa tún jẹ́ ọ̀rọ̀ àyàn tó ṣe pé ó pọn dandan kéèyàn ṣe itikaf ìgbà tí itikaf ti máa ń jẹ́ ọ̀rọ̀ àyàn òun ni ìgbà téèyàn bá ṣàdéhùn lápèjúwe ọlọ́run ọmọ àwọn tó rẹ̀ yìí tọ́lọ́run bá tó bá fi fún wọn lálàáfíà òun ṣàdéhùn pé òun ó ṣe itikaf nínú mọ́sálásí fúnjọ́ mẹ́ta fúnjọ́ mẹ́wàá fún 20 days àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àbí ọlọ́run ìrìn àjò tóun fẹ́ ṣe yìí tó sì jẹ́ pé wọ́n kidnap àwọn èèyàn lọ́tún lọ́sì ọkàn òun ò balẹ̀ so ọlọ́run dákun òun ò sí lówó ránsọ́ọ̀mù kódà bí wọ́n bá ta àwọn tí wọ́n ta ọgbọ́ ọmọ ìyá àwọn tí wọ́n ta ìyá tí wọ́n bá ta bàbá tí wọ́n bá kó owó àwọn papọ̀ kò tó owó ránsọ́ọ̀mù ọlọ́run tó bá wá sọ̀hún lọ bí ìrìn àjò yìí tóun lọ tóun fi dé láyọ̀ òun ṣàdéhùn pé òun ò ṣe ìtì káfù fún ọ bóyá iye ìjọba yìí ok irú ẹni báyìí ó pọn dandan irú torí pé kìí ṣe ọ̀rọ̀ èèyàn fún òun ló sọ ọ́ dọ̀rọ̀ èèyàn fúnra rẹ̀ so irú ẹni báyìí ó pọn dandan kó ṣe kíni kí ó pọn dandan kírú ẹni báyìí kó ṣe ìtìkáfù ti dọ̀rọ̀ èèyàn fún kìí ṣe pé bóyá mustahabuma kí lè eléyìí sì jẹ́ itifaqul madhahib al-fiqhiyyah al-arba kí lè rí wọn ẹ̀rí wọn ni hadith ti ibn umar radiyallahu anhu ma tó gbà wá pé anna umar sa'ala an-nabiyya sallallahu alayhi wa sallam qala كنت نذرت في الجاهلية أن أعتكف ليلة في المسجد الحرام قال فأوف بنذرك متفق
Ali. So say Ibn Umar radiallahu anhuma, oni baba Umar obi anabi sallallahu alayhi wa sallam pe kohun to wonu Islam won ti sadehun kale lasiko ignorance period pe Olorun ohun o se ti ka fojo kan ninu Masjidil Haram. So wa bi anabi pe ngba to wa Islam yi sinje si adehun to won se lasiko kohun to wa Islam si o si to padada kohun si kare anabi ni o padada ki o si kare. So ti tumo si pe o pada oran aya ni fere to ba si nadiru i'tikaf. Bakana sayyidatna Aisha radiyallahu anha ogba wa pe an nabiy sallallahu alayhi wa sallam qol anabini man nadhara an yuti Allah falyuti'u liwa ni sahih al-Bukhari anabini ni to ba sadeu folohun pe to ba sin kan bayi fun ohun o se daada bayi ohun o tele ohun sin kan bayi ru oni ton o parada koni ton ko se kini ki o si ka adeuna soki fun questions and answers to ni oni pe ko to fe ni tin se itikafu ko jade ko ninu masala si bi e ba se pe ti o ba ni de pataki gege be ni ni pe itikafu ama itikafu talanse ojo tin yo jade ko ninu masala si ti o pari re oni either torun ba ti wo lojo ti Ramadan ba ku 29 abi 30 so ti Ramadan ba ti pari iyen le jade ni orujona ni ro le jona to ba si metan abi ko si je pe aro ojo odun ko lo se Eid lati be ko ma gba be lo ile ko se iteyan si ti ko dan mejeje ba kan na to ni pe itikafu yi a ma je ke soran yan bi en ba se yo gba lada ele ti o si se ko lese ama ngba mi nbe ti o di oran yan fun ni to se pe yan gboro se o ni gba ti en ba sadehun fun Olorun pe Olorun to ba se nkan bayi fun fun ohun sadehun pe ohun se itikafu ru gba bayi o pada da ke asika yuraiti kafu be wallahu a'lam Allahu balu mantene kakuma subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.